tó ọpẹ́ ní fọ́lọ́run Elédùmarè ọba ògóògó ọba alápá kábíkábí ọba tó gbọngbọ́n tí ò fara tì kankan ọba àná ọba òní ọba tí ó mọ bẹ títí láéláé kánrí kése àìkú àìdìbàjẹ́ alásọtẹ́lẹ̀ ohun gbogbo olùwàláàánú ìwọlá késílẹ̀ ní adúpẹ́ àyàn ìwọ lọ́ba àjíkẹ́ ọba àjígẹ̀ ọba afẹ́nifẹ́re ọba àjùwàpè agbẹnimọ́dẹ̀yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gù ọba alógunlọ́lá aní ìlẹ́yẹ ọ̀gbàgbà tí gbára àdúgbò abọ̀wọ́gbọ̀gbọ̀ tí fi yọ ọmọ ẹ̀ náà fìn Elédùmarè adúpẹ́ o adúpẹ́ pé òkun ìbà lọ́wọ́ akọni obìnrin àwọn akáṣọlérí mọ̀rẹ̀rù obìnrin bàbá tán yanyan àwọn afẹ́jú ẹlẹ́yẹ tí wọ́n bàtà dẹ́ arúgbó aṣọ mọ́balẹ̀ afẹ́jú àgbàgbà tí sọ pùtùpùtù mọ́wọ́ ìbà yín o ìbà láàlú ògiri òkò òbẹ̀lẹ́kún sunkún kẹrù òbẹ̀lẹ́kún òbá dásọ̀rọ̀ tí ò tó dá sí ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn sẹ́jẹ̀ onímẹ̀sùnmí láàárọ̀ yẹn sòfin ẹbọra sí jálá tọ́ pa ìsùnmọ́sílẹ̀ Yorùbá mọ̀jẹ̀ kí ọ̀rọ̀ lẹ̀ Yorùbá mọ̀jẹ̀ ó dàrú mọ̀jẹ̀ àrí kò ṣe dáadáa gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n bá wa dojú ìjà kọ àwọn tí ò fẹ́ kílẹ̀ Yorùbá ó gbérí àwọn ni wọ́n bá wa dojú ìjà kọ. bẹ́ẹ̀ ni ìwọlẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́rẹ́ lápò kàtó lápò ní pé kò ló bá jùbà ilẹ̀ ilẹ̀ ó lanu ilẹ̀ ìbà rẹ lónìí mọ̀jà ṣe ọ̀tẹ̀ mọ̀jà tójú ilẹ̀ mọ́lẹ̀ mọ̀jà kẹ́gun ayé gun alẹ́sẹ̀ mọ̀jà jẹ̀ sọ́fìn àwọn àgbàlagbà aṣọ ọ̀ka ènìyàn mọ̀jà tẹ̀ ẹni tá a ṣẹ̀tà bẹ̀ tí ò nígbà Elédùmarè o ó dọwọ́ rẹ lónìí o mọ̀jà bárò ẹni bẹ́ẹ̀ tó gbogbo àwọn èèyàn mi lórí ìkànnì náà wọ́n dọwọ́ rẹ Ọlọ́run ba gbogbo bí tí bàtà ti ń ta onúkálùkù yín lẹ́sẹ̀ Ọlọ́run ba tó láyé yóò bá yín bu òróró tùnú sí ìgbẹ́ tí bàtà ti ń ta ìwé náà lẹ́sẹ̀ Ọlọ́run bá tó láyé yóò máa bá ń bu òróró òtùnú sí a ní jẹ̀bi nínú ìrìn àjò tá à ń rìn lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ni ayé ò ní fẹ́ gbà fún wa lóúnjẹ tọmọtọmọ tọkọtọkọ tayataya ilẹ̀ ò ní gbóná mọ́ wa o ilẹ̀ ò ní gbóná mọ́ wa o ilẹ̀ ò ní gbóná mọ́ wa bí ó ti rí nù àṣẹ ti Èdùmàrè. kí ni mo fẹ́ fàyọ lẹ́ni ni pé mo rí àwọn àrísà ọ̀rọ̀ kan lórí ìkànnì tàwa yìí ìjọba bàbá Bọ́lá mẹ́rin ọmọ Tinubu ìjọba ẹ̀ ń yẹra padà lọ́lọ́kan òjọ̀kan dó àwọn èèyàn nítorí òṣèlú ni bó ti sọ fún bàbá pé ẹ má tijú ẹ jẹ́ ká yóò sọ pé torí òṣèlú ni gbogbo tó bá dáa tí ó mú dẹ́kun bá aráàlú òun ní kẹ́ ẹ ṣe wọ́n ṣe mistake sẹ́yìn wọn ò ní good adviser ó dé àfẹ́ tí wọ́n ìwà tí wọ́n tó tají gbogbo tẹ́lẹ̀ tí mọ̀mọ́ wa rẹ̀ bí Tinubu sọ táwọn èèyàn gbé parí yẹn ìgbà tí wọ́n tají ni wọ́n mọ̀ pé nǹkan ti bàjẹ́ kí wọ́n tó tají. wọn ò mọ̀ pé nǹkan ti bàjẹ́ ṣùgbọ́n gbogbo ẹ̀rí gbogbo fídíò tí mo ṣe mo wá ń sọ ń bẹ̀ pé oòrùn tó wà lókè síta sọ gbẹ tẹ́ ẹ bá lè change pátá tẹ́ ẹ fi ń ṣèjọba tìlú bá lè ẹ̀ tó wá pọ́lísì kan tó lè ẹ̀ tó gbélé lórí arọ́ tó ní àwọn èèyàn yóò tó ké ìgbà náà lọ́ọ́ làwọn ti ń pariwo pé kódà ẹnìkan kì í fàjà pèdè ìlú agogo lọba fi kó wọn jọ ọba tí ò bá kó lùjọ agogo ni ó fi kó lùjọ bàbá mo wá ṣàdúrà fún yín pé ọlọ́ọ̀bá ò fún yín ṣe torí ẹ má jẹun parọ́ tán yìí jẹ nǹkan ti bàjẹ́ ẹ má jẹun parọ́ tán yìí jẹ tọ́ pé bí bàbá ṣe múra lónìí ló múra láti bí ọdún kan sẹ́yìn
ayé ò ní mọ yí mọ́sẹ̀lú lẹ́yìn èmi ti mọ̀ pé tó bá tàkókò kan tẹ́ nídìí aráàlú change tẹ̀sí yí padà òun lẹ ti yí padà lẹ́ni gbogbo ayé dẹ̀ ti rí kíní kan ṣẹlẹ̀ bíi 46 banks tó jẹ́ microfinance bank tí àti ilé mọ ìdí tí CBN fi scrap wọn lánàá wọ́n ti suspend gbogbo àwọn bank tí mo sọ yìí online ní òkìní kan ní wọ́n ti suspend ẹ̀ like 46 MFB microfinance bank ni wọ́n suspend lánàá fúdì kan àbí èkejì lórí ọ̀rọ̀ agbésùnmọ̀mí mo mọ̀ pé yóò fẹ́ jẹ́ gbogbo báńkì tá a wí tá bá ka orúkọ rẹ̀ fún yín mo kọ́kọ́ fẹ́ kà á láàárọ̀ ìmọ̀ agbé kò ní ìtumọ̀ ẹ̀yin náà ẹ̀ rí lónìí ìròyìn ó gbé tí gbogbo yín ó rí lórí ọ̀rọ̀ insecurity lórí ọ̀rọ̀ ètò ààbò ló mú wọn suspend àwọn báńkì wọ̀nyí ó possible kó jẹ́ pé àwọn agbésùnmọ̀mí àwọn ibi tán jẹ́ sí nìyẹn ìyẹn báyẹn ìyẹn lọ bẹ́yẹn kíní kan ṣẹlẹ̀ nínú nǹkan méjì tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí mo fẹ́ sọ̀rọ̀ nípa gọ́ọ̀mẹ̀ntì Ògùn bá ṣe ń rọ́ọ̀nù ìjọba Ògùn state màá dẹ̀ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí màmá wa Rẹ̀mí Tinubu sọ of recent táwọn èèyàn gbé parí àti ìdí táwọn èèyàn fi gbé parí ẹ máa bá mi ká lọ. Fídíò kan wọlé sìn ẹ gbọ́ àlàyé tí former chairman local government kan sọ lórí ọ̀rọ̀ owó local government tí ń wọlé lógùn state irọ́ ni o òótọ́ ni o mo fẹ́ kí gómìnà kí wọ́n jáde kí wọ́n dìbọ́ǹkì ẹ̀ pé irọ́ ni. mo ti sọ lẹ́ẹ̀kan nígbà kan rí ní ìlú tá a wà yìí náà pé ọ̀tún ń rí jẹ òsì ń rí jẹ iwájú ń rí jẹ ẹ̀yìn ń rí jẹ àwọn tó wà lókè gan ń jẹ àwọn tó wà nísàlẹ̀ ń jẹ kí lédè tí òsì rẹ̀ ń sìn owó tó dẹ̀ ń rí ń sìn ó ju tìgbà yẹn lọ gbogbo owó yẹn ń wọlé sí ẹ sọ fún mi olóòtú gbogbo owó yẹn ń wọlé sí owó tó ń rí ń sìn bíi ×10 ìgbà yẹn ni because ìgbà tẹ́mi wà ní ọ́fíìsì kàmáta ìsọ ìgbà PDP yẹn àdìsí kò sí local government kan ní Ògùn state tí ó kì í rí 200 million látàbújá lóṣooṣù. ṣé tó ń wọlé sápò ìsùnwọ̀n ti local government àbí. bẹ́ẹ̀ ni tí wọ́n pín látàbújá. ìbápò yín ló ń wọlé. ó wọlé sápò anybody ìsìn ó ti lé 600 million lóṣooṣù tó ń lọ sí each local government Tinubu ti double ẹ̀ tí ó bá tẹ̀ ×3 gan sef ×3 ni Tinubu ń ṣe ń sìn. 600 million. bẹ́ẹ̀ni kékeré ni mo kàn bú kéré ni kéré jù. bẹ́ẹ̀ni tówó yẹn bá wá wọlé. tó bá wọlé sí local government báwo làwọn èèyàn ṣe ní gbádùn. ẹ dákun náà babaláwo tówó yẹn bá wọlé ṣebí local government ní àpò sunwọ̀n wọ́n ní àkáǹtì tiwọn ṣe bá àkáǹtì local government lówó máa ń wọlé sí báwo ló ṣe ń kúrò ọ̀fẹ́ wo ló ń lò tó fi ń kúrò ń bẹ̀. olóòtú sáà. mo kọ petition tí mo kọ sáwọn EFCC mo sọ síbẹ̀ mo ní an account local government ṣùgbọ́n ó ní account kan tí state government ṣí sí Access Bank gbogbo 20 local government wọ́n ṣí account yẹn fún ẹ máa rí alert gbowó ọbẹ̀ ẹ máa rí alert gbowó jáde ṣùgbọ́n ẹ̀yin tẹ́ jẹ́ chairman ẹ ní ẹ̀tọ́ lórí account yẹn torí wọ́n bá yín ṣe látàbẹ́kúta ń bìnrin. ọ̀rọ̀ yẹn ò yé mi o Honorable Wálé Adédayọ̀ ṣé ohun tẹ́ ń sọ ni pé mo fẹ́ jẹ́ kẹ́ bá mi tọ̀rọ̀ yẹn sọ ṣé àkáǹtì tó jẹ́ ti local government gangan official ìjọba ò kí ń lò ó. eléyìí tó jẹ́ ti local government tó jẹ́ pé àwa la ṣí fúnra wa owó yàn kì í wá síbẹ̀. kì í wá síbẹ̀. eléyìí táwọn state ṣí òun ló ń lọ orúkọ local government ló wà ń bẹ pé local government ló ní àkáǹtì yẹn ṣùgbọ́n kò sí kankan nu wa tó láṣẹ lórí àkáǹtì yẹn orúkọ wa dẹ̀ náà fi ṣe. ṣùgbọ́n ẹ̀rí tó bá wọlé ń bẹ̀. bẹ́ẹ̀ni aláàtì máa wà gbọ́dọ̀ ti fóònù nọ́mbà sí aláàtì máa wà sọ́dọ̀. fóònù nọ́mbà yín wà ń bẹ̀. bẹ́ẹ̀ni. ẹ máa rà láti 200 million naira. ó máa wọlé eléyìí tó jáde náà ẹ máa rí eléyìí tó ṣẹ́kù ẹ máa rí ṣùgbọ́n ẹ lè sọ pé báǹkì ń bẹ́ gba yí báyìí ń bẹ́ ṣiṣẹ́ báyìí ó ti ò kò jọ. kó tó ṣí àkáǹtì nílé ìfowópamọ́ ẹni tó làkáǹtì gbọ́dọ̀ tọwọ́ bọ̀ kó sáìn pé orúkọ mi rèé ibi tí mò ń gbé rèé signature mi rèé ṣẹ́yìn lẹ sáìn sí àkáǹtì náà. ó ti ò.
ta ló sáyẹ̀nsì. mo mọ idán ni kíní idán ni. ta ló ṣe dán. àbí tó wọ́n bí lọ́wọ́ lábẹ́kúta bí o idán lábẹ́kúta ní capital service náà torí èmi kọ́ gbogbo ẹ̀ fáwọn EFCC bí gbogbo ẹ̀ ṣe ń lọ kò sí kankan tí mo fi bò fún wọn. ní Access Bank. Access Bank. ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn lẹ́nu chairman tẹ́ ń gbọ́ yẹn ọ̀rọ̀ ńlá ni o tí sọ̀rọ̀ kékeré nígbà tí federal government Nàìjíríà ń pariwo pé mo ti sanwó sí local government yín ẹ lọ mú àwọn gómìnà yín dáadáa àṣé gómìnà Dàpọ̀ Abíọ́dún wà nínú àwọn gómìnà tó yẹ ká mú dáadáa gómìnà lójú àánú kẹ̀kẹ́ ní ojú àánú aráàlú àwọn tó fẹ́ dìbò fún yín ní sẹ́nítọ̀ bí ìgbà tí wọ́n kàn fẹ́ fìbò yẹn wọ́n kàn fẹ́ waste ẹ̀ dànù ni torí kò lè sábọ̀ tẹ́ ẹ̀ mú bọ̀ èyí tẹ́ ẹ ṣe ní gómìnà stéètì táwọn èèyàn pariwo títí pé ẹ bá pariwo kátà yọ nídìí yín gómìnà Dàpọ̀ Abíọ́dún ò ní dá yín lóhùn kàkà kó dá yín lóhùn yóò tún máa fi EFCC lé yín kiri tàbí DSS àwọn àwa tẹ́ ẹ wù nìyẹn ẹ wà bí ẹni tó jẹ́ pé ilẹ̀ Yorùbá wọn ti bí ẹ wo bí tẹ́ govern for good 7 years ẹ má ti di àpè ní 8 years ẹ wo state tẹ́ govern for good 7.5 years gómìnà Dàpọ̀ Abíọ́dún ẹ lọ wò ó mo mọ̀ pé téèyàn bá jẹ́ ẹ̀dá tí ojú kìí tì ìjọ kan bẹ́tẹ̀rì ọkàn ó máa sọ fún pé ojú kan tí ọ ni nítorí ṣe yìí ò dáa ṣùgbọ́n aláìní tìjú ni ọ ẹ̀rí ọkàn ó máa sọ fẹ́ni tó wà yẹn pé mo mọ̀ pé ọ̀ ní tìjú ṣùgbọ́n nítorí ṣe yìí kò bójú mu ẹ lọ wo gbogbo àwọn ọ̀nà lógùn state ẹ lọ wo ọ̀nà èèyàn mélòó ni wọ́n ti ń gba airport tẹ́ ẹ fi gbogbo ọdún ṣe èèyàn mélòó ni wọ́n ti máa ń fò wá láti international tí ń láǹdì ń gbẹ̀gbẹ̀mù ọlọ́run má jẹ́ Boko Haram ó kidnap èèyàn ọ̀nà tẹ́ ẹ ṣe síbẹ̀ náà ẹ lọ wò ó láàrin ọdún mélòó kan wọ́n ti tún pàṣípàṣẹ ọ̀nà tó lọ sí airport ẹ lọ wò ó ẹ kẹta ṣe gbogbo ẹ ṣe ẹ forúkọ rere lẹ̀ pàápàá fún àwọn ẹbí yín ẹ ṣiṣẹ́ táwọn ọmọ yín lè padà wá lọ́la tí wọ́n ní èmi lọ́mọ Dàpọ̀ Abíọ́dún táwọn èèyàn òun tí wọ́n pàtẹ́wọ́ pé bàbá yín ṣe dáadáa wùwà yẹn rárá ẹ lọ káàkiri Ògùn ṣe lọ wo ọ̀nà àwọn àbànújẹ́ ọ̀nà àwọn ọ̀nà téèyàn ò rí téèyàn ò máa gbé àwọn tó ti ṣèjọba ń bẹ̀ sípè pé ṣé wọn ò bí ọmọ láwọn àwọn ìpínlẹ̀ wọ̀nyí ni ṣé wọn ò bí ọmọ ń bẹ̀ ni ẹ lọ wo sẹ́tẹ̀ ṣe ẹ̀yin náà bójú wẹ̀yìn kẹ́ ẹ wo sẹ́tẹ̀ ṣe ẹ wo nǹkan tí chairman local government sọ owó ṣé Dàpọ̀ Abíọ́dún fẹ́ lọ kọ́lé sínú omi ní owó ṣé tí Dàpọ̀ Abíọ́dún bá kú lónìí pín mi ò gbàdúrà kú fún yín o mi gbàdúrà kú fún yín àbí kẹ́mi eré ó bọ́ ọlọ́mọdé rí tẹ́ ẹ bá tẹ̀ wá ṣe pín tẹ́ ẹ pàjúdé lẹ́nìí ṣé ẹ rò pé àwọn owó yìí ó bá yín lọ ni ṣé ẹ rò pé àwọn tí ò mọ bẹ́ẹ̀ ṣe wàhálà tẹ́ borúkọ yín jẹ́ tó nítorí àti kówó ìjọ ṣé ẹ rò pé wọn ò ní nọ́mbẹ̀ tẹ́ẹ̀dá bá rántí ikú wọ́n ní téèyàn bá rántí ikú gáà yóò sòótọ́ gbogbo yín mo mọ ìṣòro tẹ́ ẹ ní ni pé ẹrẹ́nire bí yín ẹ̀yin lẹ̀ sọ̀rọ̀ ayé dẹnire torí ẹ̀dá tí tíṣà bá bí ó yẹ kó ya dáadáa nínú ayé bàbá yín tíṣà ní ẹ̀mọ́ yẹn tó ti gba tú bàbá yín kọjá tó ti dèèyàn tí bàbá yín tútọ̀ kí wá nípa tẹ́yìn tó kó lára yín pé ọmọ tíṣà ni mí kí nípa tí ọmọ tíṣà kó lára yín ẹ kàn yàtara yín ẹ lọ wo Ògùn state tẹ́yìn sọ pé èmi ni gómìnà Ògùn state ẹ lọ wò ẹ má máa sọ ọmọ tí ìfọ̀tẹ́ bá kó oúnjẹ rẹ gbọ́dọ̀ sọ pé ẹ ṣe gómìnà state rí ayé ó bèrè pé kí lẹ fi ilẹ̀ nígbà tẹ́ wà ní state yìí kò ní sí lápá kankan ayé ò lórí nǹkan tó ka sí mọ́ gbogbo ọ̀nà tẹ́ ẹ ṣe ló ti bàjẹ́ tán wọ́n ṣe ọ̀nà abala méjì ẹ̀yìn yóò abala kan ẹ̀ẹ́dà abala kan náà tún ní gbádùn ṣé ẹ fẹ́ kówó lọ sọ́run ni
ṣé ẹ fẹ́ kówó lọ sọ́run ni ẹ̀yin náà là ń rí inú fídíò táwọn chairman local government bí àwọn commissioner ní sáńdọ̀ balẹ̀ fún láì sọ lọ́hùn torí ẹ̀ la fi ń sọ fáwọn tí ń dìbò ṣé ẹ ti rí tẹ́ ń dìbò fún ṣé ẹ ti rí ẹni tẹ́ ń dìbò fún ẹjẹ́ fi hàn yín kẹ́lẹ̀ bá rí dáadáa. ẹ̀yin ará Ogun State ẹ̀yin senatorial district ti Dàpọ̀ Abẹ́nú ṣé ẹ ti rí tẹ́ ń dìbò fún ẹni tẹ́ fẹ́ dìbò yín fún lẹ́lẹ́kejì tọ́nà tí ó lọ fún senator yín ẹ̀ẹ́rẹ́ yẹn represent yín o Ọlọ́run Ogun State lẹ́wọ̀n ẹ̀rí tí ogun yẹn ń dọ̀bálẹ̀ fún táwọn wárí fún commissioner ọmọ dọ̀bálẹ̀ fún governor torí kíni kí ló gbé mì kí ni ẹni náà kí ni governor náà gbé mì tí wọ́n fi ń dọ̀bálẹ̀ fún kí ló gbé mì so àwọn àkàtà sọ rèé governor wá dẹni táwọn èèyàn ń dọ̀bálẹ̀ fún ní state àwọn ń wárí fún ara táwọn gómìnà kan sọ̀rọ̀ àwọn dànù àánú àwọn tí wọ́n jọ ọmọ state yìí ló ṣe mí because tí nǹkan bá ń lọ bí ṣe ń lọ yìí ṣé báwọn gómìnà ó ṣe máa dọ́lọ́ mọ́ wa lọ́wọ́ nìyí èyí tá a bá dìbò fún èyí ló yẹ kẹ́ máa páyà wa kẹ́ máa bẹ̀rù wa àwa aráàlú tá a dìbò fún yín làwa ń bẹ̀rù yín rí páyé ayé Nàìjíríà ti bàjẹ́ tí mo sọ táwọn èèyàn understand ní Ọlọ́run àánú tí mo sọ tẹ́ ẹ understand ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn nínú mi dùn pé ẹ ti rí fídíò méjèèjì tẹ́nìkan sọ lórí ọ̀rọ̀ owó local government tí wọ́n lọ ń kó sínú àkáǹtì ibòmíì ọ̀dàkọ̀ báńkì Access Bank oníkàwọn yẹn lọ sí ìwádìí 20 local government wọ́n open separate account fún wọn wọ́n kàn máa rí àláàtì ni wọ́n máa rí àláàtì governor ní ó gbowó wọ́n kàn máa rí àláàtì ṣé ẹ ti rí báyìí sí ṣe rí kàtọ́kùnrin yẹn sọ governor ká àwọn kan dìbò fún nù tó lọ ọdún mẹ́jọ lẹ́ẹ̀fì mọ́ position tí state yẹn wà for good 8 years position tí state yẹn wà for 8 years lẹ́rí yẹn Ọlọ́run ọba yóò là wá nínú ọdún mẹ́jọ yẹn òun níjọba tó yọ subsidy náà tó ti wá ẹ wo bára ó ṣe ní àwọn èèyàn tó ní state tá a sọ yìí àwa tá a ń sọ̀rọ̀ àmọ́ tá a ń rí tá a bá ń sọ̀rọ̀ àwọn èèyàn máa ń rò pé bóyá kan wá owó online kiri ni but ojú ọmọ gbàyàntì pé Yorùbá làwọn tá a ń sọ yìí Yorùbá láì ṣe mọ́là láì ṣàtìkù àwọn èèyàn ò tiẹ̀ ní orúkọ rere rárá ní kọ́rídọ̀ kankan Isaac Fayose ń fi kankan hàn wá lánàá nígbà tí àwọn èèyàn lọ yá owó láti ṣe reluwé ẹ yá owó lọ́wọ́ Chinese láti fi ṣe reluwé ẹ wá ṣe reluwé ọ̀hún láyé Buhari ẹ wá ṣe kọjá ìlú Buhari ẹ ń ṣe reluwé yẹn lọ sí ìlú kan tí wọ́n ń pè ní Niger reluwé wá wọ Niger ó wọ country míì ẹ ṣáà ṣe é lọ now eventually àwa rí wípé gbèsè yẹn àwa ń san ní Nàìjíríà bí ṣùgbọ́n ojú orin tí Buhari yá owó lọ́wọ́ Chinese ṣe lọ sí Niger àwọn ọmọ Niger ti fẹ́ tú tàtán wọ́n ti sọ bẹ̀ẹ́ nílé ìgbẹ́ wọ́n ń yàgbẹ́ sórí ẹ̀ irin míì ó ti yọ wọ́n ti tú wọ́n ti lọ tàpá ní àwọn tí ń ta rìn kiri àwa sì san gbèsè yẹn lọ́wọ́ ó wà ní gbèsè tán kà bá wa lọ́rùn pé àjẹ pé lágbàáyé ara owó tá a jẹ China nìyẹn níbo la fẹ́ bá yàrá jẹ́ wá ní káwọn aráàlú mọ́ sọ̀rọ̀ ẹni kí wọ́n máa kan àwọn èèyàn lábùkù àwọn tó bá tún fẹ́ ṣe dáadáa nínú ìlú bóun ò ṣe ní máa kàn wọ́n lábùkù ẹni bá lójú tì èèyàn tẹ́ ẹ bá mọ̀ tó lójú tì ìjọba Nàìjíríà tẹ́ ẹ bá ti rí wọn tán wá tán fẹ́ wá dìbò fún wa ẹ wò wọn dáadáa ẹ ti rí sáìn pé owó wọn wá kì í ṣe pé láti ṣe dáadáa owó ni wọ́n wá kì í ṣe láti ṣe dáadáa torí bó lè yóò ṣe máa bọ̀ wá sínú gọ́ọ̀mẹ̀ntì tó ti mọ bíbẹ̀ ṣe rí kó o dẹ̀ ti máa ṣe àwọn nǹkan kó o ti máa ṣe ẹsẹ̀ gbé
ìyẹn lọ bẹ́yẹn ẹ wá gbọ́ èrò àwọn ọmọdébìnrin mẹ́ta kan lórí ọ̀rọ̀ tí ìyá wa Rẹ̀mí Tinubu sọ láìpẹ́ yìí táwọn èèyàn gbé parí. You can be an intelligent woman and be a bad first lady. Because you're good at business or because you're good at investing does not make you sensitive enough to deal with the country. If we created a working system, certain things don't even need to be talked about. Some people agreed that she was misquoted. Okay. In my opinion, I don't think the message is the problem here. I think the messenger is the problem. You have a problem with the messenger and by extension, her husband. So whatever she says hurts your ears. That's it. I'm going to say something. When she spoke, she had a meeting with governors' wives and said, let us reach the women at the lowest bottom of the economic pyramid. The women, these are the women you see on the streets who buy moodus of granite. They boil them, they put them on the tray, and they hug. These are the women who enter bushes. They take some leaves, they bind them together, they take them to the market, and they sell. The tomato seller, the people who are roasting corn on the streets. Majority of time when you look at that businesses, it's not up to 20,000 naira. Even Peter Obi said it that he went to Enugu and he met people who are doing business of 6.5 and he empowered them with extra 10,000. Do you understand me? So there is absolutely nothing wrong with what Madam First Lady has said. But in that same clip as well, I need to speak. In that same video, in that same clip, she mentioned other things she has done. She mentioned how she has empowered people, spent over 2 billion naira to train youth in tech through what? Please, can you let me speak? Quiet, please. Quiet. Please, when you have your floor, you can speak. Right. She mentioned other things she has done. It is not her money. If she doesn't do it, we say she didn't do it. And if they do it, you are still angry. So what exactly needs to be done for you to be angry, for it to be okay in Nigeria? She mentioned other ways through which she has reached a lot of citizens. A lot of time when we citizens say something, when we talk, a lot of time when we say the people at the top there, they are detached from the realities of everyday Nigerian. I think people who are really detached from this reality are the people here in this room and people listening to me. Because we can go into a restaurant and afford the food of 30,000, 40,000, we've forgotten that there are people that the only thing they want is that 50,000 naira. The only thing they need is that 50,000 naira. And for as long as life continues, for as long as Nigeria continues to be, the poor will always be among us. Take that straight. And the fact is, 240 million people. There is no way, because when you hear of empowerment, you don't expect the First Lady or the President to go to them and then give them $1 billion or 100 million to empower them and make their life better. I understand that we are demanding for some things. We want electricity, we want security, we want great infrastructure. But when the people at the lowest bottom of the pyramid are met, please, I see no reason why Nigeria should be angry about it. Okay. The President is doing what he's doing. The First Lady's office is a ceremonial office. She cannot influence any policy. Whatever policy she can influence can only be done from the other room. So if she's walking around and meeting the needs of those at the bottom, give her accolades. Thank you. Today I'm playing devil's advocate. I will agree with you a bit, but you know what they always say? A good name is better than riches. Okay. When you have committed a lot of atrocities, when you decide to do one good out of 100, nobody sees the one because 99 is still pending. If we created a working system, certain things don't even need to be talked about. If this system was functional, all we'll be seeing is that, this kind woman has extended the graciousness of the presidency to the people. But we know that woman in question, who stood to say very reckless things, a woman of God for that matter, who doesn't have any empathy, suddenly decides to wake up and start giving some kind of support. If you are a sensitive person, you will know that there's an intention behind that behavior or that action. So what I'm saying in essence is, when a system is put in place, like Iyaro has said, the First Lady doesn't have people who want to interface with the citizens. What we'll be hearing is that the First Lady mandated a certain sector to do such and such. See, Nigerians, whatever you do in your system to fight for a good government, fight for it. You know why? When I see people like Rẹ̀mí Tinubu, I'm reminded that sometimes I feel stupid for being Nigerian. But I don't want that to continue anymore. Because when the system is functional,
each and every one of us will be functional. 50,000 naira will sound like a joke to any well-thinking mind. Let us fight for a better system. This is nonsense. Thank you. Thank you. I forswear for some people for years. Our words have to be censored. A lot of people said things, and I want to believe that every single person that was busy saying thank you, thank you, thank you at the corner, I want to assume that some of you have the benefit from this current government. That's just the truth. One way or the other, they do have a benefit, because there's nobody with I don't want to use some words, but there are some kind of people that I'm not expecting some kind of statement from. Now we're saying that akara business is nice, we want to eat akara and all of that, and we're saying that there are some women that are not lettered, and that's why they are the kind of people that should be empowered this way. Now, have you forgotten that years ago there were people back in the village that did not have money, but you remember one thing we used to know about them? There was always food. Even your grandfather in the village will send you in town money, food. Even if he doesn't have money, he would have food. But now they don't have food again. They don't have money, they don't have food. And we're saying because they are not lettered, because they are not, the first lady should come out and say that we should start akara business and corn business. And we're saying she's an intelligent woman. You can be an intelligent woman and be a bad first lady. Because you're good at business or because you're good at investing does not make you sensitive enough to deal with the country. We're saying that whatever Remi Tinubu is saying, wherever she's going, that she does not know what she's doing. As a first lady, number one, the first lady's office may not be able to make some implementations. She may not be able to put policies in place, but she's our mother, right? She's supposed to be the mother of the nation. And if we're saying people are crying and hungry and there's insecurity, and all she can do is to tell us that she's empowering people with 20,000 to start business. Are you? Thank you. Are you guys kidding me? ọ̀rọ̀ ọ̀hún lẹ gbọ́ yìí. Ọmọbìnrin tó kọ́kọ́ sọ̀rọ̀ òun jẹ́ kó máa yé wa pé gbogbo nǹkan làwọn èèyàn máa ń sọ di awẹ́wà ní Nàìjíríà. Wípé ẹlòmíì òdodo ọ̀rọ̀ ló sọ ó ní ẹlòmíì ò ní ìdíjú 50,000 lọ tí ó fi yanjú ìrìn àjò rẹ̀ pẹ̀lú ọjà títà. Nítorí common jù nínú society wa lẹ́ni táwọn obìnrin ṣe jù tó jẹ́ pé wọ́n lè fi 5,000 naira bẹ̀rẹ̀ business ẹ̀ láyé, òun náà ni àgbàdo yíyan. Bí 10,000 to 20,000 naira máa bẹ̀rẹ̀ àkàrà díndín. Ẹni bá ní 5,000 naira lọ yóò ta ẹ̀pà sísè. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní àwọn iṣẹ́ tó wà lucrative táwọn èèyàn lè ṣe tó jẹ́ pé owó wọn bá lè bẹ̀rẹ̀. But bí ìyá ṣe present ẹ̀kọ́ ló yẹ kí ìyàwó present rẹ̀. Kò sí tó kàn yá pé owó tá a bá fún yín grant ni o, ẹ lọ mọ́ fi ta kúlíkúlí, kò sí tó kàn. Bí ìgbà tẹ́ ń yọ àwọn tí ń ta kúlíkúlí ni. Èyí tó máa rẹ̀ ẹni bá gbọ́ Yorùbá dáadáa tẹ́lẹ̀ kọ́ńtì tá a wà yìí ọgbọ́dọ̀ mọ sọ̀rọ̀ sọ. Ìwọ́n tó bá ti wà nípò ìwọ̀nba ni kò sọ̀rọ̀ mọ́. Ìwọ̀nba nígbà táwọn Awólọ́wọ̀ kan bẹ ní orílẹ̀-èdè àìmọ̀ ìgbà mi tí wọ́n ní I reserve my comment torí wọ́n mọ̀ pé kò sí ni èèyàn ó sì sọ. Ẹ fẹ́ fáwọn èèyàn grant kò kàn yín pé tí wọ́n fi ṣe rèé. Nígbà tí ẹ̀yin sọ pé ẹ̀yin fún wọn grant pé kó lọ fún wọn ta kúlíkúlí kí wọ́n fún wọn takàrà tágbé parí. Èèyàn kọ́ ló ra ọ̀kadà fún wọn ní district títí ẹ̀ senatorial district títí ẹ̀ pé wọ́n máa gùn wọ́n ṣe gbà lọ́wọ́ ẹ̀. Sọ́kadà kúkú ṣe iṣẹ́ eré ni. Àbí nǹkan làwọn Boko Haram ń gùn kiri inú gbólé nìí. Sẹ́nétọ̀ ó kó ẹ̀rọ wá, yóò kó Facebook wá, wọ́n kó kíní gas cooker wá, kí lẹ fẹ́ káwọn èèyàn máa fi ṣe. Abẹ́ni tó bá bìyàn ní kíní gáàsì, kì í ṣe kó ní kọ́ ló máa fi takàní àbí kó máa fi ní dòdò ní junction. Ṣé ẹ pé wọn ò bá wọn fà á? Ṣùgbọ́n sọ pé tó bá ti rí yẹn, wọn ò sọ pé kẹ́ lọ fi ṣe kankan, àbùn yẹn àfi pọ́n yín lékẹ́yìn náà máa wá nǹkan jẹ. Àṣọ tí wọ́n fi ṣe, ẹni tí wọ́n bùn freezer, ẹni tí wọ́n bùn ní oríṣiríṣi táwọn sẹ́nétọ̀ yẹn máa pín torí tá máa pín Nàìjíríà náà nìyẹn tí mo wò títí tí mo bú sẹ́rìn. Nǹkan tó kàn nú ìrìn àjò Nàìjíríà kọ́ ni kẹ́ máa bùn wọ́n lẹ́rọ.
ẹ bùyàn lẹ́rọ lọ́dún yìí tọ́tún lọ́dún tí bọ̀ tẹ́ bá tó ń kó nǹkan mi bọ̀ ẹ tó bùn lẹ́rọ mi kí ni ó fi gbogbo ẹ̀rọ tẹ́ ẹ bùn kí ni ó fi ṣe ìgbà tó bá yóò lọ tà tó bá wá ta ẹ̀rọ yóò lọ tà fáwọn tí ń lọ́gì tí ń lọ èrè náà wọ́n padà fi dínkà ṣùgbọ́n torí pé àwọn ò ti sọ síbẹ̀ pé àkàrà ni ẹ lọ fi máa fi lọ ní òjò dìjà ibi tí ìyá ti sọ àsọrí gẹ́nu bó o lè yẹn ó ṣe ọ̀fẹ́ fún yẹn grant wọ́n sọ pé àkàrà ẹ pé kọ́dà bó sàkàrà ìbá ṣe dodo kúlíkúlí gbogbo àwọn nǹkan wọ̀nyẹn àwọn èèyàn ò rí pé ẹ relegate àwọn púpọ̀ ẹrù pó lòsì làwọn fáwọn ò lè jẹyàn láyé ìtí wọn máa ronú bí wọn ṣe ronú nìyẹn màmá ẹ̀yin lẹkọọ ọsẹ àwọn tó jẹ́ pé wọ́n gbé ọmọ wọn ẹ̀ẹ́dá sọ̀rọ̀ wọn kò sí tẹ́ ẹ sọ ẹ̀dá kẹfẹ́ ní èyí àtọkọ yín tó bá gbẹ̀yìn tó bá ná pààyàn ní Nàìjíríà ìfún gbogbo àwọn ọba tó pa á lẹ̀ Yorùbá kò sí ìtọkọ yín dá sí gbogbo ẹ̀sán yìí gbogbo kíní ìbínú ìbẹ lára àwọn èèyàn ẹ tó wá sọ̀rọ̀ pé a fẹ́ fún yín gírántì ẹ lọ máa ta kúlíkúlí wọ́n ti wò pé relegate àwọn ètò ẹ̀fẹ́ rà wọn pé ìfẹ́ rólòsì meanwhile àwọn èèyàn mọ ẹbí ẹ̀yin méjèèjì wọ́n mọ ọkọ yín àti ẹ̀yin pé kì í ṣẹni tí kì í fẹ́ rí olòṣì pé ẹ máa ṣe dáadáa fáwọn èèyàn tó bá nídìí ìrànwọ́ ṣùgbọ́n presentation yín lákòókò yìí ló mú àwọn èèyàn rò bẹ́ẹ̀ sí yín pé bó ṣe rí nù ló mú àwọn èèyàn ronú bẹ́ẹ̀ sẹ́yìn náà rí báyìí lẹ́nìí ẹgbẹ́ ọtí lédì kan náà sọ tó ní pé kò sí nǹkan táwọn èèyàn fẹ́ fi sọ tó fẹ́ fi believe wípé kì í ṣe pé màmá sọ nǹkan tẹ́ sọ yẹn láti fi relegate àwọn èèyàn next time màmá ẹ máa sọ ọ̀rọ̀ sọ níta gbangba kì í ṣe gbogbo nǹkan lèèyàn máa sọ kì í ṣe gbogbo nǹkan so lórí kan nìyí àníri jù báyìí lọ lágbára lọ́wọ́ Elédùmarè lónìí títí táfi mọ́ mákọ̀tún ètò mi wá èmi tí ń tòótọ́ bàbá àṣà.